ìgbàgbọ́ àwọn kan ni pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbàgbọ́n kó kíkì wá o ọjọ́ òwe máa sọ bẹ́ẹ̀ mọ́ o ìdánte ogún ọdún nínú mísìlì kéré mi kọ́ ẹ máa fojú ọ̀nà o wá máa ẹ máa fojú ọ̀nà o wá mọ́. kò sí tàn re nínú bàbá mi mọ kàárò jù yá mi lọ àbọ̀ dùn lẹ́nu èèyàn kó sọ pé ọ̀ dádì mi mà clever nù kàírò kódò bẹ́tà máa mi wọ́n sọ lù yí. bó ṣe yọ kíní ẹ̀ jáde gbọ́ ọkọ̀ báyìí bó ṣe fẹ́ gbà sí ara ọmọ báyìí ọmọ kan dìímú ní gbáù alàgbà ní fi sílẹ̀ igi olúwa ní a kì í gé. egungun tó ra lẹ́ẹ̀fàṣọ lẹ́ẹ̀kan egungun yẹn èmi ni egungun yẹn èmi ni ẹ̀yin kọ́ lè egungun ọ̀dọ̀ ẹlẹ́mi lè egungun tí mo ra lẹ́ẹ̀fàṣọ. ọlọ́gbọ́kún lórí àyùmọ̀ ìyàwó ànábì ìjẹyọ dàgàtà báyìí náà lásìjọ. àlọ́ òǹgòǹgò àlọ́ àlọ́ àlọ́. Dayo, kí ni problem yìí? Kí ló ní àbúrò sẹ́ńtì ọ̀pẹ̀lẹ̀ àmọ́tò? Ó mọ ọmọ tó dé, Fìlàní ló tún ní káńgọ̀. Ibi ayé ìlọ mẹ́mọ̀, ibi ayé ìlọ mẹ́mọ̀. Wọ́n lè kúta ni. Àwọn olùdílé iná. Dàbí ẹ ní sùúrù. Ọmọ kékeré mi ò lè ṣe. Mo lọ ti láwọn wèrè. Àwọn wèrè. Ó gbá mi. Ọmọ yìí nà mí. Ó nà mí. Ó tún gbá mi mọ́ o. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó gbá mi. Ó ti gbá sọ́sọ́ lójú èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Níbo làwọn wèrè ti wá? Èdè ilẹ̀ tuntun sọ yẹn. Èrè bí tẹ̀lé gbogbo. Tí ẹ bá lẹ́kọ̀ọ́ lé, ṣé kò yẹ kẹ́ ẹ lẹ́kọ̀ọ́ òwe ni? Ṣé báwọn skul ni wọ́n? Ṣé ẹ̀kọ́ lé yẹn ni ò ní? Amẹ́kọ̀ọ́ skul. Ẹ̀kọ́ skul yẹn. Ìbọn. Tó bá jẹ́ ìyàwó yín ẹ fi sùúrù sọ fún mi kémi filẹ̀ fún yín. Àdójú tì ní ọmọ kí ló sún èsì náà kí ló bá débẹ̀. Wọ́n set me up. And then look at the idiot mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ó dé fìlà ṣé fìlà orí ẹ̀yẹ dànù. Ibi ayé ìlọ mẹ́mọ̀, ibi ayé ìlọ mẹ́mọ̀. Ẹ máa fi lè manage kó tó dìgbà tí wọ́n á tún padà wá sílé. Ó fún mi lélẹ̀ bẹ́ẹ̀ ni mà. Mo ti fẹ́ béèrè lọ́wọ́ ẹ láti jọ́ mẹ́ta. Torí tó bá wálé ìwọ ò kí ń béèrè owó lọ́wọ́ ìyá àti bàbá tó bí ẹ. Lóòótọ́ àlówó lọ́wọ́ àmọ́ èmi mọ̀ yìí pé òbí ọmọ ló rán ọmọ lọ síléèwé ṣùgbọ́n tí wọ́n bá dé ìwà tún tọwọ́ bọnú báàgì wà fún wa lówó yìí. Ṣé ìwọ ń ṣiṣẹ́ ní skul ni àbí ibo ló ti ń rí owó? Màámi ẹ wo ìbùkún Olúwa ni mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo àtòyè yín àdúrà ní kẹ́ ṣáà máa gbà fún èmi.
mommy. Love you. I love you, mommy. I love you too. Bye. Bye. èmi ni kí ló ṣẹlẹ̀ níbo. dadi kí ni. ọkọ tí wọn àbọkọ mi ń lọ sí nàìjíríà sí ẹ. yẹ kò gbé. mi ń sùn bí mo wà báyìí. kí ló bá fítù yẹn. ayé mi o. kí ló fítù yẹn. ibo ẹ bèrè. rọkì ẹ bèrè. rọkì. ibo. àwọn tí wọn lọ ní ìsìn. kí ló dé. One accident. Àwọn. Ọlọ́run yá mi. Hospital. Mọ́mí ẹ̀kúrọ̀. Mọ́mí. Ẹni tó ń bá èṣù jẹun pọ̀, ṣíbí rẹ̀ kò gbọ́dọ̀ kúrú.